kú bójú ọjọ́ ṣe rí lónìí o ẹ̀yin ọmọ. àwa nìyẹn o bàbá. ẹ káre láé bó o ní gbogbo nǹkan sí ò sí yọnu. kò sí yọnu bàbá. ẹ ṣeun mo tún ti dé lónìí pẹ̀lú ìtàn mìíràn ṣùgbọ́n mo fẹ́ bi yín ṣé ẹ rọ́gbọ́n kọ́ níbi ìtàn ọ̀sẹ̀ tó kọjá. bẹ́ẹ̀ ni bàbá. ó yẹ sọ fún mi ọgbọ́n kí lẹ kọ́ ń bẹ̀. ọkọ wa wípé Elédùà máa bógo fọlẹ̀. ẹ káre láì ẹ̀yin ọmọ yìí orí yín ó kànkè láì fàsìkò yín ṣòfò rárá lónìí ìtàn mìíràn mo fẹ́ sọ fún yín ìtàn àkùkọ àti kọ̀lọ̀kọ̀lọ̀ ni mo fẹ́ sọ fún yín lónìí bí àkùkọ ṣe fi gbé orí rẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ àlọ́ o. àlọ́. ní ọjọ́ kan títí ìtẹ́láyé. ní ìgbà kan ìbàkẹ́ lọ ìbàkẹ́ bọ̀ ọjà gorí ajá. ó ṣẹlẹ̀ wípé àkùkọ àti kọ̀lọ̀kọ̀lọ̀ ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n ṣùgbọ́n ìfẹ́ afádìyẹ ò dénú ni kọ̀lọ̀kọ̀lọ̀ fẹ́ adìyẹ o nítorí pé kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ́ ẹranko tí máa ń jẹ ẹran ṣùgbọ́n àkùkọ ń tiẹ̀ ń kọ́ bíi ká jàgbàdo ká jọka bàbà ká salẹ̀ jẹ́ ń tiẹ̀ kì í jẹran ṣùgbọ́n kọ̀lọ̀kọ̀lọ̀ wá ní ìpèníjà kan o ó bẹ̀rù àkùkọ púpọ̀ jọjọ nítorí ogbe tí ń bẹ lórí àkùkọ ó rò bóyá iná ní ń bẹ níbi ogbe orí àkùkọ kò mọ̀ wípé ẹran lásánlàsàn ni nítorí ìdí èyí kò lè pàkùkọ jẹ o ṣùgbọ́n a máa jàwọn ẹranko tó kù àwọn ọ̀rẹ́ méjèèjì yìí jọ ń gbé lálàáfíà wọ́n ń ṣe wọléwọ̀de ló bá dọjọ́ kan òjọ̀ kan ní kọ̀lọ̀kọ̀lọ̀ bá pe àkùkọ wípé àkùkọ ọ̀rẹ́ mi ìwọ ṣe wá wálé ayé mọ́yà báyìí kí ló dé tó o gbéná karí ṣógun láyé ni gbogbo ibi tó o bá ń lọ tòun tiná lórí ni àbí àkùkọ yọ lókè ọjà iná la kọ́ rí kí ló adé làkùkọ bá bú sẹ́rìn wípé mọ̀ tanra rẹ jẹ iná kọ́ ìnà ni ẹran lásán gbáà ní jọ̀wọ̀jọ̀wọ́ orí mi yìí kí a mo fẹ́ finá ṣe lórí lọ́jọ́ náà lọ́hùn-kọ́ ní kọ̀lọ̀kọ̀lọ̀ ọmọ ti bẹ̀rù àkùkọ mọ́ o àtọjọ́ náà ní kọ̀lọ̀kọ̀lọ̀ ti bẹ̀rẹ̀ sí ní pàkùkọ jẹ nítorí pé kí ni àkùkọ tú àṣírí ara rẹ̀ wípé kò síná lórí òun kí wá nìtàn yìí kọ́ wa o ìtàn yìí kọ́ wa wípé a ní láti ní ìkóra ẹni ní ìjánu ká má bàa tara wa lọ́pọ̀ láìmọ̀ àsìkò béèrè tó ẹ̀yin ọmọ ó yá mò ń gbọ́. bàbá kí ni ìtumọ̀ kóra rẹ ní ìjánu. ìjánu jẹ́ n tí wọ́n máa ń fi sí ẹnu ẹṣin kí wọ́n bá lè darí rẹ̀ tí wọ́n bá ní kọ́mọ ènìyàn kóra rẹ̀ ní ìjánu ó túmọ̀ sí wípé kọ́mọ ènìyàn sọ ohun tí ó mọ̀ sọ kó má bá àfẹnu ara rẹ̀ kó bára rẹ̀. ní ìtumọ̀ ọbẹ̀. ìtumọ̀ ogbe ni ẹran pupa jọ̀wọ̀jọ̀wọ̀ tí máa ń bẹ ní orí àkùkọ òní wọ́n máa ń pè ní ogbe. bàbá kí ni kọ̀lọ̀kọ̀lọ̀. kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ́ ẹranko igbó àwọn olóyìnbó a sì máa pè ní fox. tọ́ ẹ̀yin ọmọ ibí ni a tún fi tọ̀sẹ̀ yìí gún sí ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀ ó dàbọ̀.